Comfort-Abọ́sẹ̀dé Ṣọ́láńkẹ́ ni mò ń béèrè. Ṣọ́ńbẹ́lẹ̀ ni àbóròdé. Ilé ló bá wà ní owó ọ̀kọ̀ọ̀kan lé. Ìyàrá ló bá wà ní owó dẹ̀dẹ̀ wò. Ẹ̀yìnkùlé ló bá wà ní owó òde. Àyájọ́ ọjọ́ bí rẹ̀ tó dé lọ́jọ́ tòní ló jẹ́ mọ̀ pé ọ́ ní gbẹ̀gẹ̀gbẹ̀jọ. Èní lọ́jọ́ ìbí rẹ̀ ẹ̀ mà ní dọ̀jọ́ ẹkún fún ọ. Ó ti ṣọdún èyí, ó tún ṣe mí sí lágbára Ọlọ́run ọba. Wọ́n kì ọ́ bí ọlọ́gbọ́n ẹ̀rù o. Wọ́n kì ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Wọ́n kì ọ́ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Wọ́n bá ọdẹ́lẹ̀ wọn bá pa tirẹ̀. Ilé ọmọ wọn níjẹ̀bú Rẹ́mọ. Ọmọ àfipá sanwó lẹ́bàdàn kèròyà wà kùnà. Ọmọ ajíní kùtùkùtù pinlẹ̀ ọ̀rọ̀. Ọmọ amọ́ ìbò wọ̀lú. Ọmọ ajẹbẹ pẹ́rí. Ọmọ sọyìn. Ọmọ erinwó. Ọmọ onígbò mọ̀dẹ́mọ̀dẹ́ o. Ọmọ onígbò mọ̀wọ̀mọ̀wọ̀. Àjòjì tó bá wọ́n gbòòrò yóò dẹni ẹ̀bọ̀rà ní àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ akáṣọ sílẹ̀ kẹrù ó bọ́ lọ́ṣẹ́. Ọmọ adúrú mọ́dé o. Ọmọ adúrú mọ́sù. Ọmọ adúrú mọ́sù pẹ̀díyẹ jẹ́. Ọmọ aládìyẹ ògògò màgà tí ń fẹ̀yìn tí ẹ yé bí àwo. Ọmọ adìyẹ bá lókun ara orókun ara òrẹ́dìyẹ. Ọmọ àfijọ́ gbogbo dára bí egbin ni wọ́n borí kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ mo rẹ̀yẹ mọ́ ọmọ roko. Mo roko tán ẹyẹ ti fò lọ. Ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀ ṣe ń jọ sí. Pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkùnkùn sílé. Ọmọ mo níṣu wọn lọ́bẹ̀. Ọbẹ̀ tó ń bẹ́lẹ̀ onílé bẹ́ṣu. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀yọ̀. Ọ̀yọ̀yọ̀ má yọ ọmọ ohun tó ń ṣe ni ò lè pa ni. Ìjẹ̀bú ni ọmọ èrè ni wà. Ọmọ àfijọ́ gbogbo dára bí egbin ni wọ́n borí kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Comfort-Abọ́sẹ̀dé Ṣọ́láńkẹ́ o. Oríire àfire ni lọ́jọ́ gbogbo. Àlọ́ ti ṣọdún èyí. Kò wá níjà ṣe mọ fún ọ lágbára Ọlọ́run ọba. Ó tún ṣe mí sí i nínú owó nínú ọmọ. Àlàáfíà wà ikú balẹ̀ ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún. Ibi ò ní bá ọ, ojú rẹ̀ ò ní rí bi, ara ò ní ní ọ, ò ní mọ̀ nira, ò ní rògùn eléyìí ní. Ọmọ aráyò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Ìpẹ̀tẹ́lẹ̀ rẹ̀ ò ní báráyé nu, ò ní kánjú kú. Àtẹ̀pẹ́ ló ń tẹ̀lé ìpẹ́. Àṣeyí ṣàmọ́dún ṣẹ̀mí. Happy birthday to